It's a confession. Put your hand on your chest. It was in the midst of worship. I was just in my room, I was praying. And that was how giving blessing grace started. That is being done every 1st of September, first weekend in September. I remember that was how that would have been back. The Lord did that and that gave to me. Can you do it? Do you do it? And be in that mood of worship. One, two, sing. Somebody's not talking. Raise your voice and make it. Everlasting is too short. It's too short. Everlasting is too short. To exalting. Everlasting is too short. To exalt. Just begin to worship the Lord. Jẹ́ kí ọkàn rẹ, ẹnu rẹ, àti àyà rẹ fún ọlá fún Ọlọ́run yẹn. Ènìkédi àdá ubu dàgàdà yàdà. Ebolo sí na yàyàyà. Rakata tele mana suketeli habaya. He is too short. Aye. Oh, jẹ́ kí ẹnu rẹ lọ́dọ̀. Ayérayé kúrú jù. Ẹlẹ́fàkà. Ẹlẹ́tẹ̀lì àgàwà. Abadayada radagàdàyà. Ayérayé kúrú jù. Ẹni kò sọ̀rọ̀. Ẹni kò sọ̀rọ̀. You're doing it from the bottom of your spirit. Láti yóò.
feel the anointing. Your mouth is closed. Oh God. Oh God. Oh, give him praise, give him praise. Oh, matekele banda ya os. Ebraba de brekete yada. Enipetele kaidi mana. Ataka. Oh, give him praise, give him praise. Give him praise, he is indeed worthy. Oh, kademanada. Oh, kapadeyaba. Raibi akaru to sundaya. Oh, express your thanksgiving. Oh, appreciate him. He is indeed God. Unchanging God. Master over all. King of the universe. He who is, who was, and he is to come. Elavadia banis kapayada. O pade kaparada yada. Yada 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 yada. Edi faturuba. Edi katalama idi yawada. Rakamana dada idi yawada. O maskapayada. Elekua adaskata. Oh my God, oh my God, oh my God. Oh, kamadea dada. He has come, he has come. Oh, one day dada. Edi dada. Radosi pete. Enakuata. I dada diva disi kambrakata yada. Close your eyes and give him worship. Don't get distracted. Close your eyes and give him worship. You want to know dada. Oh God. So pé olórúkọ àìríre sùn. Are you talking? Olórúkọ àìríre sùn. Yáyáyá. Olórúkọ.
Exercise your spirit. Exercise your spirit. Stretch your mind in His presence. Open your mouth and make declarations. Oh, Onemanana dosi wada. Radalia gabanda yada yada ya. You can pray. Oh, you can pray. You can pray. Ah, besikata. Besita. I man tekili bayada. Rakamini diagaba. Oh, no son do bradea balada. Oh, you can pray. You can pray. Don't be quiet. Don't be quiet. Don't be quiet. Don't be quiet. Open your mouth. Make declaration over your life. Make declaration over your business. Make declaration over your marriage. Make declaration over your finances. Make declaration over your endeavors. Make declaration over your life. Make declaration over your health. Elebayata. Lerubatis kanebiata. Adagadia bayadi abana. Radosi awanadi kapa. Eleviaga. Radalatia. Aimandrekoti. Ayadadosia. Ori of Esile Kumbai, don't be quiet. Don't be quiet, please. Pray. Oh, Mamelaka. Radagabayada. Zelediagabau Mesita Yagadana. Pray, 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 pray. Oh God, oh God, oh God. Oh God, oh God. Oh God. Oh God. Irua mere o. Jeko sobiara ni ta
Orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Please hold on to your Bible. You need to hold your Bible while acting. Please hold your Bible while speaking. You think not do this. Isaiah chapter 54. Here. Let's start from verse 15. Isaiah chapter 54, verse 15. Are we there? All right, 1 to read. What does it say? Kíyèsí ní kíkó jọ wọ́n kó ara wọn jọ. Ṣùgbọ́n kì í ṣe nípasẹ̀ mi. Ẹnikẹ́ni tí ó bá dìtẹ̀ sí ọ yóò ṣubú. You see the Bible? I read the claim. I thought English version. Can read the English one. Let someone read the English version. Let someone should. Behold, this empower yourself. Behold, Behold, they shall surely gather together. nobody needs to be open. Yes. Yes. They shall surely gather together. They shall, and they will surely open. Gather together. Wà á ní ìjọpọ̀ sí ìdílé rẹ̀ lórúkọ Jésù Ọlọ́run já wálẹ̀. Yes. But not by me. Yes. Whosoever shall gather together against me Yes. shall fall for thy sake. So it's I now pray. Agbára tó fi di sí àwọn àfíà. Also found a sharp sword that if you think it's not there, God is bringing you to what? To a state of consciousness and awareness. How we found the gather in what? But it's an assurance that before, if you can make claim, you are àpéjọpọ̀ tó lòdì sí ìgbèdìde. Ẹ wo bí yéèyàn ò bá gbó téèyàn bá máa gòkè yóò gbèjọ. Yéèyàn ò bá jábọ́ náà bàbá kí náà ṣe àpéjọpọ̀ náà ni. Àpéjọpọ̀ kí àpéjọpọ̀ tẹ́wọ̀ rẹ̀ tó lòdì sí ìgbèdìde àti ìgbésókè rẹ̀ tó lòdì sí bí àti ìrànlọ́wọ́ fún ọ. Gbogbo àpéjọpọ̀ bẹ́ẹ̀ ṣàmì mẹ́ta ó jábọ́ lulẹ̀. Tó lè fún ara ẹ̀rìn lọ sọ́tún ní sọ́sì kò sọ. Gbogbo àpéjọpọ̀ tó lòdì sí ìgbèdìde fún mi. Olúwa túká, Olúwa túká, Olúwa òòyà pariwo gan àdúrà dáa. Ọ Jésù, ó sọ̀rọ̀. Gbogbo àpéjọpọ̀ tó lòdì fún ìgbédìde fún mi. Olúwa túká, Olúwa túká, Olúwa túká, Olúwa túká, Olúwa túká. Ẹnìkan ò sọ̀rọ̀, Olúwa túká. Ó sọ̀rọ̀ tẹnumádùá tó ń gbà yí o. Olúwa túká àpéjọpọ̀ tó lòdì sí ìgbédìde. Olúwa túká, Olúwa túká, Olúwa túká. Àmì rẹ̀ kó sán bí àrá nígbà mẹ́ta. Jésù Olúwa wa. Sọ́ni yàtọ̀ sọ́ni ṣòkò lè. Verse 16 here. Kí ló sọ? Read out. Kíyèsí, èmi ní ẹni tí ó ti dá alágbẹ̀dẹ tí fẹ́ iná ẹ̀yìn. Kíyèsí o máa gbọ́. Ó wá ní tí ó sì mú ohun èlò jáde fún iṣẹ́ rẹ̀. Now, ó ní èmi ni ó sì ti dá apani láti pani. Ó dáwọn ọmọ kan máa ṣe nǹkan tó wúwo. Dáwọn ọmọ kan ní kíni bàbá lẹ́tà ní ìjì o.
Nínú àti ìbáṣẹ́ rẹ jẹ́, òwò rẹ jẹ́ gbàgbéyàwó rẹ jẹ́, bà ètò ìṣúná rẹ jẹ́, bà ìlera rẹ tó lè ṣàmì lórúkọ Jésù iná Ọlọ́run lé wọn jìnnà. Ẹgbọ́n mi, ẹ̀ka ayé rẹ̀ báyìí ló bẹ̀rẹ̀ sí ní ìwà dáadáa ló lọ́rẹ̀. Yẹ́sọ̀ ló ẹ̀rọ lọ́rẹ̀. Ọ̀rẹ́ yìí rẹ̀ dégé. Ó sọ bẹ́ẹ̀ sí sílẹ̀. Everyone wọ́n mi. Behind every wrong thing is a man. And behind every good thing there is a man. Ẹ ṣàmì o, tẹ́wọ́ rẹ̀. Ìsìwájú rẹ̀ sẹ́yìn rẹ̀ sáyé káàrin. Tí ṣiṣẹ́ apanirun, wọ́n fẹ́ pa ìdókòwò rẹ̀ run, pa ìgbéyàwó rẹ̀ run, pa ìlera rẹ̀ run, pa ayé rẹ̀ run. Àmì ẹ̀kúrú bí àràǹgbà mẹ́ta lórúkọ Jésù. Ọlọ́run lé wọn jìnnà lọ́dọ̀ rẹ̀. God, in the name of Jesus. What does your teacher say to me? Yes, as authorities. And that one. Yes. Wọ́n lè fara iṣẹ́ apanirun bá yàn sí. Tí ó lè ṣàmì, Olúwa lé iṣẹ́ apanirun kó lè jìnnà láyé rẹ̀. Ẹ kó gbàdúrà ọ̀. Owó òde mọ̀, gbàdúrà tó máa yí ojú padà ilẹ̀ ṣe kéde. Alaba international man. Èrè ló wá lọ, ó wá fi ọmọ ìtàn ìyá rẹ̀ lọ. Táàgì tó bá ṣe kí ẹsẹ̀ wá rí ọmọ táàgì travel down. Àwọn ọjà tó máa ń tó wá ìpínlẹ̀ wá lọ òkú lọ́la. Ó pa òkúta, ó tẹ̀ jẹ́ fèrò. In fact, that's ẹ gbàdúrà wọ gba àdéhùn nínú ìgbàgbọ́. Ẹ wo bí ẹ̀yin obìnrin ní problem. Ẹ mọ problem. Max complete. Stop. Ẹ bá mọ iye bọ́ọ̀lù ọ̀rẹ́ àbájáde ní ẹ̀jẹ̀. Wọ́n ní ìná ẹ̀ tó lè rojọ́ ìfúnpá yẹn wá sí ìgbàgbọ́ ìgbàgbọ́ ìgbà dá. Ọgbẹ́ ẹjọ́ bẹ̀rù wájú. Táàkù sí ìjà àdúrà ògbọ́n ṣe. Sunday náà. Yóò fi 6 days, 6.5 days, lọ́sẹ̀ àwírí. Ọmọ sẹ́yìn. Gbàgbọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ lọ́rẹ̀. Ṣé o wà níbí? Oh, that is true. Are you here? Pariwo orúkọ Jésù. Kẹ́lẹ́ tí a ní ìjì, apanirun ń bẹ lára. Tó a ṣe kí ni? Ayayaya. Ókè, ó rántí kọ́ ọgbà Jónà sí ọkọ̀ ìdílé. Kí ló ṣe? Àgbà Jónà fi kí ṣe ọkọ̀ pátápátá. Ẹ tó ní góòlù, kí ló ṣe? Ẹ tó láṣọ, kí ló ṣe? Ọgbà ní kí ṣe nǹkan ní ìtọ́ máa jù. Wà kí n ti dáàbò ọgbà ìkí sí. Àtàwọn máa yọ̀ tó sóbi. Láti wà. Mélòó làwọn àtàwọn ọkọ̀ ẹ̀ka yé wa? Wọ́n sì wọ́n ṣe kí ni torí tí ẹ̀ ti sọ́dà nígbà wọn ti lọ owó wọn ti lọ aṣọ wọn ti lọ ọ̀pọ̀ àwọn olówó lówó tí wọ́n rí ìjọba ìlú ọ̀tún náà wọ́n sọ ní wọ́n gbà wọn tó wọ̀ fún wa
Hey, imagine kẹ́ ẹ lọ sí Èkó lọ raṣọ. Aṣọ tẹ́ ẹ tó bí àbí ìfọ̀n fẹ́ tà ń sọ́ọ̀bù tẹ́ ẹ lọ rà. Ẹ tó lọ ra àtẹ tó ṣẹ̀ṣẹ̀ ń lọ sí Èkó. Wọ́n wá fún ẹ̀ ní kó ní ìwọ̀pọ̀. Wọ́n bá mú pẹ̀lú wọn gbà sórí náà. Kí ló wá ṣe? Pẹ̀lẹ́ ilé sọ. Gbàdúrà báyìí tó sọ fún ọ. Ẹ̀kẹ́ gbogbo apanirun nínú ìrìn àjò ni. Ẹ wọ́n tóbi ẹlòmíì ọ̀dọ́ ṣẹ́ni obìnrin mi nínú ìrìn àjò ṣẹ́ni nínú ṣe olúwa àṣìlè mi. I saw one man not that both in young that was like she cried. I've seen this. That ẹlẹ́jì mà lórí ìjọba bàbá bàbá yẹn pariwo àdúrà èkóró bó dáadé bó sì takàtà yà dáadáa èkólé gbàgbà àbáyà ó sọ̀rọ̀. Gbogbo àpariwo lórí àjò gbogbo àfàkókò ẹni ṣòfò àfèrè ẹni ṣòfò àfiṣẹ́ ẹni jóná. Ìwọ màmá ìfarayẹ gbàdúrà sọ̀rọ̀. Ẹlẹ́bàáyá ló sùn. Bẹ́ẹ̀rẹ̀ mẹ́tẹ́ kọ́pà. Ènìyàn pàrọ̀ à. Olúwa lé jìnnà lọ́dọ̀. Gbogbo apaniláyé jẹ́ àgbàyànjú ẹni. In Jesus' mighty name, we are still praying. Àjọpọ̀ àbúrò yẹn lẹ́ẹ̀kọ́sí ẹ̀kọ́jú mi. Ẹni tí mo fẹ́ sọ ní ìdí dárò tí bá dé dárò ẹni sọmọ kọ́ sí ẹni ìjókòó mi. Láwọn àti máa ń gbàgbọ́ àbí. Gbogbo sẹ́ni tó wà bí. Tí ìyá òbí kan bá wọ̀ ya fi. Ẹni tó bá máa ń sọ fún ẹ̀ láti bẹ́ẹ̀ tí ń lọ láyé wọn sàn. You know what they call forensic? Oh God, it's prophetic. Baba, Fàbí olóyàn wòlíì ẹ̀ ó sharp. He said, very perfect and a man of prayer. Never done the prophet. But I need to prayer last 5. You have that night. That. I used to pray all night. He's a man of prayer. I respect him so. What do you want to do? Wife she married. Finished him. The wife finished him. It's a man of prayer. It's a father to What's really good by for a war? I go to the big body. What committee? Ìyàwó wọn kò ní certificate àti share bank because of his influence and prophetic gift. Wọ́n bá ìyàwó sí bank. Wọ́n wọ bank wọ́n sì ní àpá ìtú. And they are paying an LP. That's not also what it is. Ẹgbẹ́ gbọ́ ìyàwó rẹ̀ tún wà ní àgbẹ̀. Olùsọ̀sọ̀ tó ti yà ìwà rẹ̀.
ṣe ló wà bẹ́ẹ̀ nínú mi. Ó ní advice kan tó lè fún nínú ara ló ti fún mi lélẹ̀ kì í ṣe ẹ̀mí ọlọ́run ló sọ. Àfàgìsẹ̀ wọ́n padà ló gbàdúrà wá ṣe tó ṣe ìyá lọ́wọ́ ní sọ́ọ̀sì ọ̀sẹ̀ àti gọ́ọ̀sì tó ń bí Mama, I do my due diligence. Ìyàwó àlọ́ fún mọ́tò dáná àti gbogbo ìlú ìdílé pé àwọn ọlọ́kadà kan dà sí gọ́tà o. Plate number òkú mọ̀ orúkọ náà fún rẹ́gísítà ìpínlẹ̀ Èkó kò tẹ̀lé wálé lọ́sọ̀rọ̀ ọ̀sẹ̀ méjì. Ó fẹ́ dá sí ìdìsí pásọ̀ lòdì. Pásọ̀ tí ó bá ti gbà wẹ́ bá ti rìn kápá ìfowópamọ́ wá wálé wá sùn lọ. Ọlọ́pàá wá wálé wá sùn wá ti délé. Wá sùn lẹ́sùn méjì àwọn ọ̀dẹ́ máa ń dẹ̀ èrò wọ́n ti lọ́wọ́ tó 20 years àti àná àpáyà ti lé ní 60. Báyìí and at that time wọ́n sì mọ̀ pé wọ́n tó bímọ àwọn jáde ní ìfowópamọ́ ọ̀pọ̀ ẹ̀ wọ́n tó bí ní ilé ìfowópamọ́ 6 or 7 àwọn ẹ̀ ṣàdúrà àwọn ọlọ́sùn àwọn méjèèjì tó bá wọlé tó this man out of the world máa wọlé lọ bá àkàlà máa wà bá àkàlà máa yá ní ìlú àmì I prophetic ìgbẹ́mẹ́lẹ́ wọ́n máa ń dá àṣìkò time he was staying in a rented apartment say to still stay here and he stay in a rented apartment and that time someone bought in a house in New York that time 75 million kò tó bẹ́ẹ̀ o yà ní ẹ̀jẹ̀ ní ọ̀rẹ́ kò sá wà jẹ́ pé ó ní pé ó bá ti ẹ̀jẹ̀ ní that's the kind of you respect God hallelujah ìjìyẹ jà ìyàwó rẹ̀ ti dá sí ìdí tí ó dá sí lórí sẹ́yìn rẹ̀ àwọn ọmọdé ti rí ìyá ẹ̀ ti sọ̀rọ̀ sáwọn ẹ̀rọ àwọn ẹ̀ wá dúró sí bàbá wọn wá ń ṣọ̀ so torí wọn ìyá ẹ̀ náà ní ẹ lọ sùn ìyá tí ara èkó dàgbà ju gbogbo àmọ́ ìyá wà ní àti ẹ̀kọ́ jìdá dùn ẹ̀ dáàdì kọ́ máa bí gbóyìn dáàdì kọ́ máa bí gbóyìn ọ̀gá ìlọ́dẹ tó ń lejúmọ́ wà ní ẹ̀fọ́ lómi kọ́ máa bí gbóyìn ó sáà dágò sẹ́nu. Not seen anything. Minor sorrow. He was preaching like this on one faithful Sunday. Now when they're going to microphone, so live or not, so then what? Lókè olúwa sọ fún mi bẹ́ẹ̀ yá ni kí olúwa kí lọ́nà àbáyọ ọlọ́run kò máa fún mi wojú mi ẹkún ọ̀sẹ̀ gidi I'm telling you for free èmi ò tí mo sọ mi ò sọ wọ́n ní tí mo wà mẹ́bàá tó ṣubú àti ìjọba ọ̀dọ́ tó wá sọ sórí ẹ̀fọn ẹgbẹ́ mi sọ àwọn mẹ́ta yìí àwọn tí mo wà tó o sì lọ advice àwọn tó ń máa silent ní ọba bẹ́ẹ̀ níta ní káwọn fẹ́ wọ́n bá jẹ́ jẹ́ tó jìnnà sáwọn níbi tó máa gbàdúrà tó máa tó orí ìwọ̀ ìsúnmọ́ àwọn àwọn ọ̀sẹ̀ ó ṣe ojú ẹ̀wọ̀n náà mọ̀ ìgbà dániláyé àpapọ̀ máa yẹn ní ìgbà tí ó ní lójú ìwọ̀n fúnra ara wọn lálàá wọ́n dẹ́dẹ̀ káàtì ebè tó ń kọ fóun wọ́n kà pé ebè yẹn ti di kìíní ìkẹta ìkẹrin wọ́n gbà pé kékeré pé 18 minutes 18 years in ministry wọ́n nígbà táwọn tó máa wọ̀ yìí báyìí àwọn ó ti fẹsẹ̀ tú gbogbo ìyẹn ká.
one military man kan ló gbàdúrà fún lọ́dún kan máa yẹn kò rí irú nǹkan yẹn rí láyé ẹ̀, ìyàwó rẹ̀ fọ́jú, ó ní ẹ má wọrí ojú rẹ̀ má la, ó ló máa ti dọdún keje tójú ẹ̀ ti fọ́, àǹtí a ní ìdí tójú òfin nílà ni pé Ọlọ́run kọ́ ló sọ, òun lòun rò sọ. Ojú ó yà máa yẹn lẹ́nu, máa ní instrument wo náà lò ní ṣọ́ọ̀ṣì, ó lóun sọ pé, ó lóun wá sọ fún máa yẹn pé ẹ má try ẹ o, òun ti ní lọ́kàn pé tán bá máa ra instrument sí ṣọ́ọ̀ṣì àwọn máa ra gbogbo ẹ̀ wá láti Canada àbí káwọn lọ Europe, pé ẹ̀ẹ̀kan náà dẹ̀ làwọn máa ra gbogbo ẹ̀, pé gbogbo sẹ́ẹ̀tì báwọn ṣe rà ní ẹ̀ pé àwọn fẹ́ kó ilé ìsọlá branch. Ó ní sà, ó ní máa rà, and the man bought everything. As at that time he bought it over $10,000. Ó rà sí ṣọ́ọ̀ṣì, ó rà sí ṣọ́ọ̀ṣì kejì, ó ní bo ní káwọn kéle sí, ó ní kán lọ kó dànù. Complete set of speakers and everything, he bought it. So he has a grace. You won't see him and just and tí Pastor Bọ́lájí bá ń ṣe vigil fún, if you are not careful, wàá sùn lọ. I know him. Wàá sùn lọ. Because he will not tell you, oh yeah, pray. He will just tell you, oh yeah, let's pray this prayer. And he will sing one song. And he will see something and say, hey, I've seen something, let's pray. Very quiet and easy going man. But the marriage humbled him. So can you hear me, Mama? I was on a marathon for 3 days. Me, continue. I can't enter this kind of let me. I don't have the sense until God made it clear to my hearing. So when I'm not having problem now, I know the grace of God sustained me. It's not because I'm perfect. The Deja Badua. Prophet Mayo Afeji, Prophet Mayo Afeji, you know him very well. Prophet Mayo Afeji, o kàwé rárá, kò lórí ọ̀fẹ́ bí láti primary 3 àbí 4 ló ti kú ní primary, kò rí primary school ṣe tán. Wọ́n láwọn káwọn àwọn ọmọwé, náà bá ní àwọn ọmọ lọlé. But do you know his wife is a master's degree holder? Okay, Emo. Your pastor, Prophet Mayo Afeji, is a master's degree. She has masters in education. So tọ́lọ́ bá fẹ́ fún ẹ nísìnyí, á tó yàn gidi mọ́. Má fọgbọ́n orí ṣe. Nọ̀rọ̀jà àgbàdua. Ṣé o lè bẹ lọ́hùn? Gbogbo abániláyé jẹ́ tó ti bá mi dàrin àjò pọ̀. Kí ló ṣe? Ó ní òun náà ni mo dá apanirun. Kí ni iṣẹ́ wọn? Láti panirun. Gbogbo apanirun nínú ìrìn àjò mi tó fẹ́ paṣẹ mi run, pa ìdókòwò run. Ètò Ọlọ́run àti májẹ̀mú ire lórí mi run. Kí lẹ̀ ń dúró ṣe? Olúwa pín wa níyà, àdúrà dà. Èló fata ládàyà, gúrí bàdálì dàyà. Elébáyà dáadáa. Màmá yẹn ò sọ̀rọ̀. Ó sọ̀rọ̀. Gbogbo apanirìn àjòrún, adanirìn àjòrún, abaniláyé jẹ́ aṣayé ẹni jákujàku. Sọ̀rọ̀ jáde sọ̀rọ̀. Olúwa pín wa níyà. Olúwa pín wa níyà. Mo yàn ọ́ lọ́rẹ ni. Ó ní kò rí kò sùn mi. Olúwa pín wa, abaniláyé jẹ́ adanirìn àjòrún. Màmá fọmọ rẹ sínú àdúrà yẹn o. Gbogbo ẹnikẹ́ni tọ́mọ mi ń bá rìn tó ń bá ṣe, tó máa da ètò rerú lórí rẹ̀, tó máa da ètò májẹ̀mú Ọlọ́run dún. Olúwa lé jìnnà. Àdàdíyà bá rúṣkè túrì bàdálì gàbà. Àtẹ́kùndí bẹ̀rù kùdà. Ratekete bratesu trete katayada. Raemini agaba. Rapatosi kateli gaba. Olúwa lé jìnnà nírìn àjò mi. Olúwa lé jìnnà. Ìró àmì rẹ̀ sọ bí àrá nígbà mẹ́ta. Jésù Olúwa wa. Let's put our hands together for Jesus and get seated. Oh, we are not doing it very well. Put your hands together for Jesus. Your hands together for Jesus. Amen. Happy New Month. Oh, that is way too good. Happy New Month. The media will be of help to me. Posting for this.
nígbà tí àjọ ti wá sí wọ́n lè ta sí wọn ìyá ìdílé ọkọ̀ àwọn ọ̀dọ̀ báyẹn ní ìfọ̀ ìyá jọ́ọ̀jì tó ní àwọn máa ń yàtọ̀. What's our theme for this month? We are doing the part 2 topic we did last month, which is breaking what to rebuild. Maybe we are learning some more that break business with fast and all the time. That man go for the cat, láti tún pẹ̀lú ká lè ṣe dáadáa tí tẹ́lẹ̀ lọ. Ká lè tún kọ́. Ó ní pé a lè mú àwọn àgbà wọn tó bá wà níbẹ̀ ní ìṣáájú jẹ́gẹ́dì ká mú wọn. Èdè bí a ṣe máa ń balẹ̀ ká tún kọ́ ó ní láti lè fi àyè ohun tí ò sí bẹ́ẹ̀ ní ìṣáájú ó lè wà bẹ́ẹ̀ ní ìṣẹ̀lẹ̀. Nígbàdúgbà tí ìfowópamọ́ bá wà ó túmọ̀ sí pé ìbàjẹ́ wà ó túmọ̀ sí pé abẹ́ ṣe àtúntò abẹ́ ṣe àtúnṣe abẹ́ ṣe dára ju ti